olórí ti ṣe bó ti lóun ó ṣe o. kí ló ṣe olórí ti kú o. gbàgà ó ti kú o. kí ló kú olórí. ọ̀kan nínú àwọn ọdẹ ló ṣèṣì yìnbọn fún olórí ní ìgbà tí ìjà gbóná lójú ogun ṣùgbọ́n kó tó di pé olórí kú ó sọ̀rọ̀ bíi méjì mẹ́ta lẹ̀. ó ní ojú la rí òun àti ẹ̀ làwọn jọ gbìmọ̀ pọ̀ làwọn lọ fún ẹrù kábíyèsí làwọn kó lọ sílé gbajúmọ̀. èmi ó nítorí wípé ojú la rí ó fẹ́ fi ọmọ ọba ọmọ yín ó fẹ́ fẹ́ ní tìpátìkú. ẹ̀fọ́ ẹ̀ bẹ́ẹ̀ wọ́n fi kú ẹ̀ yóò lọ́wọ́ nípàdé eléyìí gbajúmọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ayaba yín o ẹni tó ṣe kú parí o wọn kó bá gbajúmọ̀ ni. ó ti kóṣù kágbàdo fún yín lóko. àmúti lọ́dọ̀ rẹ̀. èmi ní wàá tún jágbẹ́yìn bá mọ jẹ́ tí mò ń sì kẹ́ kábíyèsí tó báyìí. ọ̀rọ̀ nu. ojúlarí mo jẹ́. kí ló rí sọ́sí tí wọ́n tọ́lẹ̀ ẹ̀sùn tí wọ́n fi kọ́ ẹ̀. báwo kó tẹ bá ṣe bẹ̀ lára mi gbà. kábíyèsí o. ọ̀rọ̀ ojúlarí ẹ má jà gbàdé ẹ̀ ń gbàgbọ́ ọtí. bọ́bá ti lóun kọ́ èpè bàbá yín ẹ̀já gbé ta tọ́lọ́wà. ẹ wà bẹ́ẹ̀ mú yèrè. ẹ wá ojúlarí ọ̀rẹ́ náà mọ̀ bá rẹ̀ ẹgbẹ́ méje péré náà gbé wá bàbá jẹ́ pé èmi ojúlarí. ẹgbẹ́ dẹ̀ kábíyèsí ẹ dákun ọmọ ń pa ẹ̀. aya rẹ ní ìtẹ́lẹ̀ yìí. èmi máa ń pa ẹ̀. ọmọ ń pa ẹ̀.